ni gba kan ri osere to gbajumo ton ta derin posonu ni mansurat omidina topo topo lopo eniyan mo si maladu kenkele wu je ni dise theater kini se bi ya mo yo gba yo si mi re ija mi o la ti ija to be lo pa ngbe bo iwo lo sa lo mi la yo kutukutu mo mo de ara e mo gba mi o iwa na o ba o ri di wa nu lai akubar lori e bo ya bo re to ni pon bi rin bi awe se wa fi bo mi o la ya ti isiku wa rogada mi ku ni mankali iwa na wa si ki ja ti mu mi mo fi won mi o ba mu se olorun ku e bo ta ba mu se oba to fara ti bi ti ogere oba wa ti gbara adugo ti gbara le gbara oko kabiyesi to le bi o ni pa mi ya o ni je mi o ni bi tin ba joko si be lo nye mi o wa ma ba mi olohun o se o nje mi si to mi wa na mo ba yo wa mo ba yo ji loni e le lo mi ngba ti a ba nkorin eni loye loju ala tin dunu lokan wa ni pe bi jokeji ni ala ti mo la pe mo nje mu o mo ngbadun o inu ala nla mo wa o pe bi ti mo joko si bayi ibe ni won gbo nje mi wa ba mi won wa mo o boya nu awo ni o boya nu ora ni o boya nu ewe ni o won wa mo pe inu ape bayi ni won gbe si iku sa hun yin lohun won ni kin to ma je won o ni se lala won o ni se wala gbogbo ti mo nse pe mo jade hun mo kan wo ni olohun o fi ati je mi si bi to nira n gbogbo tudi e ten so jade lenu yi tudi re ni pe oúnjẹ ayọ mi ò wọn gbé wálé wá bá mi. ẹ ẹ mọ jẹ ẹ di odi kí n gbogbo ìtẹfẹ mọ ṣe yìí. ṣùgbọ́n ọlọ́run mọ sàánú mi ta máa ṣẹ báyìí ọlọ́run ta mọ ṣẹ o. ọ̀sẹ̀ yàn ọlọ́run ní já ṣe yàn. bàmúṣẹ. ìyá àmúṣẹ. ẹ bá ọmọkùnrin burúkú bá mi o. ìwọ ni kó ọmọkùnrin burúkú bá mi ìwọ gan náà yẹ kémi ọ bẹ tó fọ ọmọkùnrin burúkú bá mi bọ́lọ̀n bá ń sore fẹ́ dà àárò pé ń ṣe kà ni mo sì ti báyọ̀ jí tí mo bẹ́ wà jí náà tí mo tún báyọ̀ wá yìí náà ọpẹ ni fọ náà. kí lẹ kò mú ita mọ jẹbọ ẹbọ kí lẹ mọ sí ọ gbẹlẹ ẹyìn ẹrígbìn ẹrípo ẹlẹfẹ jẹbọ fẹ kó bá mi. iṣẹ tí ẹ ò pọ omi sanwó ni kò fún mi. ọjọ àwọn ọdaràn ẹlẹdàá ni òní jẹ nsọpọ ọsàn gẹ ẹlẹdàá yà ni òní jẹ rírò ẹbí jẹjẹ kújẹ lójú ẹ. èmi gan bẹ lójú mi ni tí mo bá ń béèrè omi. ẹ àní jẹbọ lójú mi bàmúṣẹ. ẹ mi máa jẹ lójú ẹbí jẹ lẹyìn rẹ ọ jẹjẹ ìyá jẹ lójú rẹ. kí ni ẹ tó ṣe kí ni okó náà mo gbé tá a rà lórí ìkiri lọ. síbẹ̀ sí ǹjẹ́ ẹ̀kọ́ sí ọ̀gá tí ń sẹ́yìn bá a mú sẹ̀. láíláí ọlọ́run ṣe lè. ìbíwùmí ṣàlàwátò àbẹ̀ níṣe jẹ́ ọ̀kan gbòógì tó ń tẹ́gun ńlá nínú àwọn tó ń kọ wákà lórílẹ̀‐èdè yìí bẹ́ẹ̀ náà ni mansurat omidina táwọn tiẹ̀ mọ̀ sí maladu kẹ́ńkẹ́lẹ̀ wù jẹ́ nídìí iṣẹ́ òṣèré tó ń tàwádà bẹ́jà ńlá bá sọ àmọ́ bó ti tó àràbà ńlá tí ìyàn rẹ̀ kò ṣe kan kéré ni maladu kẹ́ńkẹ́lẹ̀ wù jẹ́ torí pé ó lè jọ ni kò lè jọ tá a bá ní ká wò ó láti ìgbà tí maladu kẹ́ńkẹ́lẹ̀ wù ti rewàlẹ̀ àṣà ta ni yóò ṣe bí maladu kẹ́ńkẹ́lẹ̀ wù bí báyé tún ṣe wáá dayé skiiti yìí ǹjẹ́ ààrẹ ni tó ń ṣe bí maladu ipmi mo wá mi tí ì rí o ẹ bá mi wá olórí àwọn alásàlá tùdà àbí maladu kẹ́ńkẹ́lẹ̀ wù ìyẹn arábìnrin mansurat omidina lọ́dún 1962 bàbá tó bí maladu a máa jẹ́ ọ̀gbẹ́ni rauf oyeniyi nígbàtí ìyá rẹ̀ a sì máa jẹ́ arábìnrin munirat bamidele ilé bàrà òpó yí ọ̀sà ńbàdàn lágbolé àwọn maladu kẹ́ńkẹ́lẹ̀ wù tẹ́yìn náà bá wò ó tẹ́ ẹ̀ bá gbàgbé tẹ́ ẹ bá rántí ẹ rántí pé àìmọye ìgbà ni maladu kẹ́ńkẹ́lẹ̀ wù ti dárúkọ agboolé wọn nílé ìbàdàn nínú sinimá maladu lọmọ kẹta nínú àwọn ọmọ mẹ́fà táwọn òbí rẹ̀ bí bó tilẹ̀ jẹ́ pé a kì ń kọmọ fọlọmọ. gbogbo ìgbà ní sáà mọ ṣe yín ṣe ìbúrẹ́ bá mọ̀ pẹ́ẹ́ lé maladu já ké sí yín. agbó tí ń gbálẹ̀kùn ọ̀dà síbẹ̀ lọ́wọ́ rẹ yìí tó rí. bí ẹ bá yẹ̀ wò. ọmọ gbọdọ gbá yàn mú kẹ. ewo ló tún kún ojú bẹ́ẹ̀ yẹn kọ̀ tó lóun ò ṣe sìnà mọ́ ẹ̀ kúnjú ẹ̀ kúnte.
bo la la lu are o se bale iwa ara o si wo yin ni bale mo ma lejo sa o tori ni mo fe ka ese mi lo tori pe la je loje ki nkan ko ya yin o e do to kun le ni to ya to tun ton ni mi se ki se ete re e wo ni mi success se mu se ri mu o daja won mi o ti e da ise e mo ni sero ko logede are ara yin bere mo te baba nje ni yawo ni sa se yawo e mo ku yawo le enikan loluwa e lo logede so oloko ni e jo mo loko le mi sa ti mo so si kaakiri o emi sa mo ti mo rin ya kaakiri ti ololuwa wi o emi sa won lapata balaji owo te n gbe kaakiri aye o lapata ji wowo lapata balaji wowo pata balaji wowo edebonu omo lu oni o se mi ibadan le mi ibadan abajo sayeye ni o awon mo ku yo sa ni ibadan o ku yo sa abajo tarisa na to ba gbe sika bayi ya ma kebi ba kali agbara ma rojo lori fi o almost eh oyo ni ibadan ni o agbara soro o sa sa e to ye ki bari to fi soro o fi nkorin mi kere o ko wale ni ori lo buru e sa dan o me se be ni ele lota won ke o se eyi se mi mo ri mefa eyi mo ri me eyi 70 naira 70 ah se ko tun de di ogede ni eyi no sa ti mo pe 40 naira pa lita la wa eyi nko e mu muri mafa muri muri mefa e lo gan ni gi ogede gan to se nta fe mo nu ara padi ni ngba mi ara lapo meta ara lapo meji aba emi apo meji padi melo lo yo nu eto gbele kini bere ta nbe mi ejo oda na eyi e lo njale e mu 70 naira 70 ena ni so e si mo so bi gba te ti e si owo e fowo si owo ngba mi e mo so bi gba ti je ko ah be ba ten sagbe yan so so sugar gede nson e se lori bo ntogede nlo lajo be ya mo lorun to e ma ni ninu e se mo di se ra ku na lo fa fa ku fa tun ti ja mo laya ti lo ja mo ina mo ko ri yin yi ki lo na daru o lo se ko ja ni emele baba seria seria abo se e fo ogun mi ko lewe ko laye se bi ta n toka si se yo mo pe se se mo ka toka ni soro seria awon to te je ko duro gidi won ki gbe ha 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 bi eye ega bayi ton fa so gbe ala fa so gbe e o pa mo roba ni pa mo mo roba amo ni se ni emi o te ni ti be ba n ba ti e fa so gbe 10 naira o ye ti e ka fowo se mi lo e fowo se mi lo tori ko mo pe laje ni ke gbogbo ya gele na lo kuta to be aro la lo gbowo ah e gba mo bo e mo baba be mo ti boyi je na o na baba baba gba o gede le mo fe to lada won fe mo fe mo ba olorun ba yen no je su le oni ni bẹẹni mo to bẹẹ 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 mo fọ fun yin olohun obo nge ko ni buku so awon mo ni mi o ti sa lo ke mo yo gaya sen ara lo wa se peto yi ba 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 mi o gere re laye laye eh epe te lo pe eye agbo gele pin to lori buku ni e soro bi sewo aso aso wo ko bi ara oko ni e ni ija ni bẹẹ ba ya were bi ya wo tin e le da loko wo owo ye bi e bayi ko mo gboja ika o lo mu wa se tuntun fun o emi o fọ lo gede won ti ni gba ko bo se n to gede legu leku ni ah ah Ogele to gbojo gede lo. E fun mi te ba fe kun mi lati. Wale ko wa gbo gede. Mo bo ni. Mo po lori buku awon si. Mi o le mo jo so loko. Emi ma so ra le mi mo emi ma ta awon fe nko ti aye awon ra. Awon onira. O si wa. Aye ya bi. Ka ta awon eni ba. A se kan ta. A se kan ta se bi. Mi mo fe o. Gbona. Mo mo fe awon fe o. Mo ma je awon oju yin o. A ma je awon oju yin o. Ile ka lagbagba lolo. Kari kari. Kari ko so. Kari kari. Eh? Apori abi fe nfe. Eh? Abola oto la ko kekere apo iloju baba e fi mi le e fi mi le e fi mi le o bura si yo ba do mo bura si ogun eh o ti lo fe nu kape na n to name sake eleke jo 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 eleke jo won ya bo lori buku ti eni eleke jo jo e bo si so o di di jo jo e wo ya so njo baba ta ko ya so won ladun ni fe si ise ere ori itage ni sise o si wole se ka mulodun to loyibo npe ni entertainment world lodun 1982 kenkele wo ko se theater lodo gare oloye olowo kere ni ilu ibadan leyin na ni maladun darapo me egbe osere mi to nje love ali arewa obirin to dun wo ni maladun kenkele wu je maladun kenkele wu la ba ma pe ni amolara amọ lẹsẹ ti o fa idoti kankan bo ti wu ko kere mo nigba to di odun 1995 ni ologbe babatunde omidina tawon ti e mo si baba suwe fe maladun kenkele wo wole gege bi iyawo bawon mejeji se pade je nkan ta o le soro nipa e
tori pe ko si eri ta le fi mule nipa bo se jo pade sugbon ta ba ni ka tele oro ti alawa dani ogbeni Yomi King tawon eniyan mo si ope be so ninu iforo wero kan mo ladu kenke lewu ti fi gba kan darapo me egbe osere Babatunde Omidina Baba Suwiri oruko ati okiki mo ladu kenke lewu tan bi orun ni dise theater Yoruba tin ba ni mo ladu kenke lewu lo sere birin alawada to ma wada seju nigba ti e mi o ro pe mo paro rara IPMI go this way. Moladu Kenkelewu was one of the best female comical actors in the industry who was very good in the craft. Take it or leave it. Birin mi o ro pe a fe ri obirin kankan to je alawada bi ti e. Awon okunrin lo tun ku ta mo ti won jo je alawada ni dise theater nigba na. Lawon bi Ologbe Mufuta Oladokun ta won ololufe ti e mo si alaran baba Aduni baba wa deru poko. Ologbe Dejo Tunfulu Adewale Elesho to pe niyan mo si enun ja waya Ologbe Koledo Wo Akanmu Jemis Idepe Pari Olodo Godogbo Otolo Ojoge Lawori Epo Kinki Todo Ologbe Baba Ajesha Baba Suwe Opebe Mr. Latin awon wonyi ni Moladun ba fi gagbaga ni dise alawada tawon na si gba loga pe oga ni ya muda o ta ba pe Mosurat Omidina ni queen of comedy gaga bi mayor bayo wa gbenga dewu si se man pe mi o ropa ajayo pa o queen of comedy flashback ogo ma kini apalenu arara bawo ebe ma mo ti mo pe won ti mo so pa awon eyan kukuru bilisi ni emi o si da soro yin ti mo mo pe nu yin mu omo soro soro ni won soro si lagbaja e mo te ba lenu e to emi ti mo joko igangan ore nu mi o da mu le epo loju ah iro ta si ma soro fun yin egbe din je lo mo wura yin e si lo binu e lo yaja baya mi yin pe oro yin ati ba mi yin oruju nitori pe mo ma awon ebu ka to ye ki n bu ike mo le sun te ti le fi mo iro ni e le sunun kankan lara mi mo soro ale a ma ja to mo mo de mi pelu re ko baba oloye e oni se se ba lo e wo ko soro mo e ja lo emi baba yin ja ba ja to le mo re mi oni mo ko si gba to ni ja mo fa ore mi ni mo fa mo fa ore mi mo fa ore mi lo mo fa ore mi lo ore mi oni mo o de mi na wa bo Ori re o pe o je bo si alese lu alu lo tenu para mi ne ba laarin odun 1980 si 90s to fi wa new millennium year 2000 so odun 2009 opolopo olootu ati adari cinema man fi baba suwe ati moladun papo sinu cinema kan na tori wipe won mo wa ara won ati pe cinema ti Moladun ati Baba Suwe ba wa iru cinema be ti di cinema erin arin takiti fawon eniyan ati dide kuro loju mo ma woran a si ma di yonu fawon eniyan to ba nwo won ebi idise ni lati mo ni lole Moladun Kenkele wo ni osere birin to rorun lati tete damo ninu cinema pelu ile eke re to n tatike ti o baramu ati ibogun awon alasala tu pẹlu ohun aladidun nigba mi Omoladun Kenkelewu a di aso siwaju aya lati je ki baba Suwiri ohun to nwa nibe eleyi to ma fa yan pon yan rin laarin awon mejeji ninu cinema ewo lai si tabi sugbon osere birin ti o se gbagbe ni Moladun Kenkelewu je ka ma tanra wa moko a ma lapere opolopo cinema ni Moladun Kenkelewu ti kopa lawon bi ogede didun laarin lodu apa kini ati apa keji apon bepore surutu oluweri magbodo lepa shandi iwofalenu obelomo ati be lo abi eje kin so pe oni cinema nla kan ti Moladun Kenkelewu ti kopa le to je cinema ti Moladun ti kopa gbeyin cinema wo ni mo soro nipa e Itu oko Moladun ni Itu oko Moladun eje ki n so itan to ro mo cinema Itu oko Moladun te o ba gbagbe Ologbe Gbenga Deboye ninu foran awo re kan lo ti gbe itan Itu baba ata jade ninu itan Itu baba ata ti Gbenga Deboye se yi ohun lo bi cinema Itu oko Moladun koro mi le ba aye yin
feyin te o ba gbagbe itu baba eleyi nkan se fi yen lena bo se wa yen a ma ma bogun libe ni itu abi ki no pe baba oko mi o ta ni o fe ni agbole wa ti mo fi je baba oko re emi ro pe bi landlord adugbo ni yin landlord adugbo na lo ko mi ore oko eyan baba oko eyan na ni ta ni ore oko re emi ben olohun ni je kin je ru awon ore oniranu yi o de pa kuru mo so fe ma na mo mi lara ninu le mi lo wa o se nkan te ma fi yawo re se ire gan ni mo wa ba ire olojududu yi ni mo wa ba ki lo nse gan na e te ba mi be ni ki lo njo e lowo to le fi jule eh ki lo ti e sele gan ni ba mo nkan te n ba won fa wa la le lori jo jo mi o ba ti e wa o jo o jo o ko fi ti e se ti e o wa ni adugbo o fe je keni keni ko ri mu mi mo eyan ko ile re oni ori ile re lo ko si o de gba ti le o gba o gba ile o gba ile lowo re ori e ti daru ni ma jo ni ojo baba ko mi yun ni pe yun ni bi yin nu ngba to e pe an na mo fe fin baba yin han won mo po nlo ni ile en to si ni ile ni joba so pe nlo ni ile oluwa ni la tekun e pelu awon eyan gidi ta tedo sinu e ah ko si nkan ti re se ti enikan ko se ri ma jo eni oju ti mo de ti bo lo nda ma je mu wi pe mi o fa jogbon mi o fa wahala mo ngba ta le mi gbe ngulo ti wa su fun mi njo yen mo de ti gbagbo fo lo olohun soraye o mo le dupe lodo olohun salanga mi o ti igbe to wa nu o ti di yepe ah awon boys ti o si le ka mi lara so fun mi na nibo lo wa ton ba wa nle nko ma ni kan laye pa ko fun eni tabi kan di e mo aga kan gbegbo si elenu kan se lo te bo e mo be fun to so yen won ni se orire mo so ni e metala mo ni ogun ma de jewo fun e ma de ko mo pe mo ni ogun yen ira kan la dara dai ara bale ogbe ni o le gbodo mi bo se wa yen ta lo so be fun to ba dodo ma gbe emi o le kirun lori express bo se wa yen ori e ti daru ni ah ebu ara yi gan ti e ti po ju gan papa do a se ma paro wa fun mi ma paro wa fun mi oko le wu baba de o le ba soro baba ajebu ma ba mi wu ajebu kankan dede aye lo gbagbo pe yin ijebu e ni ogun ma je ni oju ma je ko mo pe mo ni ogun emi ni mo so be fun e abi ti o ba je ile ni won dase mi si wa gba aya kata isa ko ko esi le baba je teni ba do owo iwora ayo temi kuku sa pe na pe ku se le ri ogun yin o kuku le ri awon eyan si bebe gba te le ri ogun eyin na pa sa je won wa gbele won ko ka mo mule yen je ogun obirin rere tabi e je kin ni iyawo rere lọ́ọ̀dẹ̀ ọkọ ni mọ́ládù kẹ́ńkẹ́lẹ̀wú jẹ́ nílé bàbá Sùwé eléyìí tí olóògbé Babatunde Omídínà fúnra ara rẹ̀ jẹ́rìí sí nígbà tó wà láyé níbi ìsìnkú mọ́ládù bàbá Sùwé bara jẹ́ púpọ̀ níbẹ̀ torí pé ó ní mọ́ládù nífẹ̀ẹ́ òun tó sì ń ṣàpọ̀lé òun àti wípé kò dà òun láàmú bó ti wù kó kiri mọ́ mọ́ládù kẹ́ńkẹ́lẹ̀wú ṣàbíamọ́ lọ́dọ̀ ọkọ rẹ̀ bàbá Sùwé kọ lọjọ tó dé ó sì fi ọmọ méjì sílẹ̀ sáyé lọ. Ó fi gbogbo ara wun ni. N bo lọ́dà. Pọtí ń lọ ni. Jẹ́mila. Àbáyà rẹ ni. Aya mi nu. Mo ti léyàwó mi lọ́tọ́ rí rẹ. Jẹ́mila. Arábìnrin. Ọ̀ọ́ni bọ̀ ọ̀lẹ́ ní tí ó bọ̀ láwọ̀ jẹ́ òun nígbà tí ó bá gbàdá. Ọ̀bọ̀ sí máa ń. Fún wa sọ. Fún wa sọ. Dákun arábìnrin. Ọ̀ọ́ni bọ̀ ọ̀nu jẹ. Ẹni tí ò dá wọn nígbìn sí ọlágbádá. Arákùnrin ó se nǹkan tí ó dá ó sì ti fẹjọ́ rẹ sọ fún wa pé òun ti lé ọ jáde ṣùgbọ́n nítorí ìdí èyí ọ wà gbàdọ̀ balẹ̀ mọ́ bínú. Ẹ wo bá mi ẹmọ ìdọ̀balẹ̀ ẹmọ ìdọ̀balẹ̀ ojú òní tì torí ẹyin lérò pé àmọ́ ni mo mọ̀ sí bẹ́ẹ̀ ni bá mi amòye ọlẹ́ lẹ́yìn náà ni mo fi dúró tó bá jẹ́ pé torí tiẹ̀ ni n kò ṣàjọṣepọ̀ mọ́ láàrin mi àti ẹ̀ n ò lè dúró tọwọ́ tiẹ̀ tí ó ti balẹ̀ gẹ̀ lórí ọmọ ẹ̀ kí ló dé mo mọ tọ́jú mi rí inú ilé rẹ̀ tí mo sì ń fi mú mọ́ mọ́ra. Gbogbo àwọn ọmọ kékèké àdúgbò nílé káàkiri ni àjọ mi àjọsùn lórí báyìí òdèdè fà kú lẹ́gbẹ̀ẹ́ mi ó ń fà lọ́nu tí ọmọ ràmọ̀ràmọ̀ràn bí ìgbín nígbà tó sì tún gbọ́dọ̀ ọmọ yìí náà lè tó dé múlá ọmọ ilé yóò lè fi ọmọ táwọn gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe ń dààmú lé lórí tí wọ́n fẹ́ ẹ wò ó wọ́n sàn nídìí láti kí n kó kúrò nílé mo ti kọ́lẹ̀ tó kù mọ́ wá gbé. IPMI mo débi tí mi ò fẹ́ràn láti máa dé ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe pé àkọlé ètò yìí nígbà kan rí
lọjọ kini oṣu kẹsan lọdun 2009 ni oyin ti odun gbọ se ti jade leyi to tu fo monladu kenkelewu nibi tan ti ni monladu kenkelewu dagbere faye pe o digbe ose o ase awaye ku osi orun nikan la re mabo monladu kenkelewu ku leyin ojo die tan si ku osere birin arewa ni remi abiola te o ba gbagbe te baranti lọdun 2009 ni gbajumo osere birin arewa ni Remi Abiola na jade laye. Nigba to dide di ago mefa aro ni won ni won wo yara Monladu Kenkelewu lo. Tan si ri ti eje n jade leti ati lenu osere birin ohun. Kawi kafo, kafo kawi. Won gbe Monladu Kenkelewu digbadigba o dile ewosan. Gba tan de le ewosan ni won tu fo fun won pe Mansurat o midina Monladu Kenkelewu sila gege bi on ta won niroyin ko nigba na Monladu Kenkelewu dologbe latari aisan je ruru to loyin bo npe ni hypertension bo ti le je pe won ni aisan na ti de osere birin na gunle fun gba die sugbon karun wi loro iku je nkan kan sa ni ku ma mu dani fawon eniyan lati riwi nigba to ba meni to ba fe mu lo ewo e ma je kin soro ju be lo ninu osu kesan odun 2024 la wayi that is to say o ti pe odun me dogun gerege ti Monladu Kenkelewu ti ku o ojo na re bi ana tawon eniyan pe jo biba sile baba suwe lati ba daru aria re to lo ni korodu ni ilu Eko fe kan tele ni gbogbo araye ti mo ti won si ti gba wi pe okun sukun oku akawole ri an sukun ara wa pupọ ninu awon osere to daro loogbe Mansurat Omidina lodun meedogun seyin na ni won o si mo o Eledua ebe labe ebe labe o Eledua saanu o nigba kan ri special edition le nwo yi lori ikanni IPTV YouTube channel ta fin se ranti odun meedogun ti ologbe Mansurat Omidina Monladu Kenkelewu ti jade laye e ma gbagbe lati like video wa ke de subscribe si channel wa ebi won ti ni ran akoni kan ki ku akoni ma npapo dani akoni wa ni Monladu sebi se owo Monladu na le nwo yi kini nkan te mo tabi kini nkan te le so nipo osere birin arewa deri posonu ni Monladu Kenkelewu e drop comment yin si comment section wa Monladu Kenkelewu ma gbon sohun ma gbon sogo boni refin ko to lohun ofin gba mo IPMI e to ti fisile oni parun lai lai ise owo Monladu Kenkelewu la nwo yi ti o parun yi eje ka tun pade lojo mejo fako tun eto nigba kan ri nibi ti mu ati mu alejo mi wa soju oran yin.